Orúkọ mi ni Olúwafẹ́yìṣíkẹ́mi Adétúnlá, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ mí sí Àyànṣìkẹ́. Mi ò kì í ṣe ọmọ ìdílé Àyàn, ṣùgbọ́n mo mọ ìlú lù. Mo bẹ̀rẹ̀ sí ní lùlù nígbà tí mo jẹ́ age 12 years old, and then mo máa ń sọ fún mọ́mì ìgbà yẹn pé mo like ìlù lílù, pé mo máa ń like bí àwọn ọkùnrin àgbà ṣe máa ń lùlù, wọ́n ṣe máa ń derive ayọ̀ joy nínú ìlù. So mo ní interest nínú ẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní sọ fún mọ́mì nígbà tí mo wà 12 years old. So wọ́n sọ fún mi pé wọ́n lè máa wọ́n kọ́kọ́ dá mi lóhùn, wọ́n sọ fún mi pé wọ́n lè máa manage mi, pé something like that. So ìgbà tí mo ṣáà bẹ̀ wọ́n ṣáà tiẹ̀ ní pé okay ká tiẹ̀ try ẹ̀ náà, pé kí n tiẹ̀ lọ bẹ̀rẹ̀ ìlù. So wọ́n wá sọ fún àǹtí mi kan pé kí n lọ sọ́dọ̀ onílù àgbà kan ní Surulere ní hometown mi Ondo. So àǹtí mi wá mú mi lọ bẹ̀, mo ṣáà ń kọ́ dòrémí, mo bẹ̀rẹ̀ sí ní kọ́ dòrémí ń bẹ̀. Nígbà tí mọ́mì rí pé mo bẹ̀rẹ̀ sí ní lùlù pé díẹ̀díẹ̀, wọ́n ṣáà ràlù fún mi. So bí mo ṣe ràlù yẹn, school ò jẹ́ kí n máa lọ déédéé. So màá ṣáà tí bá ti dé láti school, màá bẹ̀rẹ̀ sí ní lùlù, màá máa ṣe self rehearsal fúnra mi títí tí mo fi mọ̀ ọ́ lù. But professionally mo bẹ̀rẹ̀ at the age of 13 yeah, professionally. Nígbà tí mo wà 12 years old, tí mọ́mì rí pé nǹkan tí mo ń ṣe yìí nǹkan tó dáa ni. So school náà bẹ̀rẹ̀ sí ní rí, mo máa ń gbé lù mi lọ school, màá lùlù ní chapel fún assembly. Ó ní competition kan tí mo lọ fún. So school wá pè mí lọ́jọ́ yẹn, principal mi ló pè mí pé ká lọ fún competition yìí, pé mo dẹ̀ lè win o. Wọ́n wá sọ fún principal mi pé mi ò tí ì lè lù dáadáa, pé ṣé mo lè cope. Principal mi gbà yẹn gan, wọn ò really ṣe ọmọ Yorùbá, Ghanaian ni wọ́n, but wọ́n believe pé wọ́n ní wọ́n like ìlù tí mò ń lù, pé ìlú yìí bí mo ṣe lù, pé mo ní ibi tí mò ń lọ pẹ̀lú ìlù yìí. So mo ṣáà ní pé kàn fún mi ní invitation letter yẹn kí n lọ sọ fún mọ́mì mi. Mo délé, school teacher mi gan tẹ̀lé mi délé, torí mo ti mọ̀ pé mọ́mì ò lè gbà kí n lọ fún competition torí mi ti good. So bí mo ṣe délé, mo ṣáà sọ fún mọ́mì, Yorùbá teacher mi ló tẹ̀lé mi wálé. Yorùbá teacher mi ṣáà sọ fún mọ́mì mi pé competition so wọ́n ṣáà fún wọn lẹ́tà, mọ́mì ṣáà ka lẹ́tà, mọ́mì ní ọmọ mi ò tí good, kò lè lọ fún competition yìí, pé and then mi láì kan máa bú ọmọ mi ta nǹkan tí ò mọ̀ ọ́ ṣe kó máa ṣe. Mo ṣáà bẹ̀ mọ́mì, Yorùbá teacher mi náà bẹ̀ mọ́mì, wọ́n ṣáà conclude, wọ́n ní pé àwọn ò ní fi gbogbo ara sí o, torí nǹkan tó ń bá sure lè lórí pé wọ́n lè máa ṣe. So wọ́n ṣáà gbà, wọn ò fi gbogbo ara gbà náà, bọ̀ wọ́n kàn gbà kán lè múnú mi dùn. So bí wọ́n ṣe tẹ̀lé mi nìyẹn lọ́jọ́ yẹn, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rehearsal. Àwọn nígbà tó ń rí pé mo ní interest yẹn, pé inú mi dùn sí kíní ìgan, àwọn náà wá join mi náà, a máa ṣe rehearsal, èmi á jí lóru, màá máa ṣe rehearsal, so ọjọ́ yẹn ṣá, mi ò tiẹ̀ mọ̀ pé mo lè jẹ́ èèyàn tó nítìjú. I'm a very very shy person. So mo ṣáà débẹ̀, mo ṣáà rí pé ibẹ̀ yẹn kò lè ju sitting room, àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ yẹn ò lè ju bóyá bíi 10. So nígbà tí mo ń lùlù, mo rí pé mi lè lùlù dáadáa, pé kì í ṣe rehearsal tí mo ṣe nìyí, pé why am I this very shy? So wọ́n ṣáà discourage mi, torí àwọn tó máa ń judge yẹn ṣe náà discourage yàn ṣá. Wọ́n ṣáà discourage mi pé mi lè lù dáadáa, pé nǹkan tó wá fi move mi nìyẹn, pé báwo wọ́n ṣe máa sọ fún mi pé èmi tí mo ṣe rehearsal 24/7, pé mi tí good dáadáa dé level tí màá wọ competition, pé kò wá dá báyìí o. Mo ṣáà délé, mo sunkún, wọ́n mi ṣáà encourage mi pé it's not the end of the world, that you can still rehearse. Wọ́n ṣáà ní pé ká padà wá. So mo délé, mo ṣáà double rehearsal mi, mo ṣáà ṣe rehearsal 24/7. After school màá padà wá sílé, rehearsal màá mú most of the time gan 10-11 mo máa ń ṣe assignment mi torí rehearsal. So ó dọjọ́ second time tí mo fẹ́ lọ fún competition, wọ́n ṣáà impress wọn díẹ̀ torí mo jóbìnrin tó lùlù, wọ́n ṣáà gbà mí wọlé. So during the competition, a ṣáà ṣe competition yẹn ṣá, the more tí mò ń rehearse,
the more tí mò ń good sí mọ́mì mi náà àwọn náà sọ fún ọ̀gá tó kọ́ mi nílùú tó kọ́ mi dòre mi àwọn náà sọ fún ọmọ wọn pé à ń ṣe competition báyìí ó dẹ̀ gbowó wọlé and then ó showcase talent mo wá sọ fún mọ́mì mo ní mọ́mì ẹ rí i pé mi tí mo lù dáadáa ẹ tún sọ fún ọmọ àyàn èmi ò kì í ṣe ọmọ àyàn mi dẹ̀ tí mo lù dáadáa ẹ tún sọ fún ọmọ àyàn pé kó wọ́n máa compete pẹ̀lú mi èmi mo dẹ̀ jẹ́ the only talking drum man bẹ́ẹ̀ so mọ́mì ṣáà ní wọ́n ṣáà sọ fún mi ní nǹkan wọ́n ní ọ̀tọ̀ lógo oòrùn ọ̀tọ̀ lógo òṣùpá mo ṣáà gbọ́n pé mọ́mì ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o so bí bọ̀bọ̀ àyàn yẹn bó ṣe compete nìyẹn pẹ̀lú gbogbo nǹkan tí bọ̀bọ̀ ẹ̀ lù èmi náà yìí mú wọ́n ní ọ̀tọ̀ lógo oòrùn ọ̀tọ̀ lógo òṣùpá gbogbo ẹ̀ ṣáà lọ wọ́n ṣáà já so ó kù èmi àtẹnìkan though mi gbé first but second tí mo gbé nǹkan tó mú talent mi jáde nìyẹn so and then Ondo is not really a small place but Ondo náà tóbi so gbogbo èèyàn ṣàbẹ̀ sí ọjọ́ tí mo win first runner up second position wọ́n ṣáà ní pé mo máa wá fún night vigil kan o pé wọ́n ṣe night vigil pé èmi mo máa jẹ́ artist ńbẹ̀ so bí mo ṣe lọ nìyẹn on the 24th of November ọdún 2017 professionally mo bẹ̀rẹ̀ stage performance so nǹkan tó gbé competition yẹn timeless music ló gbé talent mi jáde so mo ń ṣe WAEC mi lọ́wọ́ sí so SS3 mo wà. mo bí Fèyíṣìkẹ́ ní ọdún 2005 ní February ní ìwọ̀nba tó pé bí ọmọ ọdún ó fẹ́ pé méjìlá kò fẹ́rẹ́fẹ́ díẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní mi lára pé ó fẹ́ lu ìlú gángan ńgbà tó dẹ̀ pẹ́ tó ti ń dà mí láàmú ẹni mímọ̀ mi kan àǹtí mi kan wá ní àjẹ́ ó kúkú lọ kọ́ ìlú mú ní kí ló ń kọ́ ní ìlú àṣà àdọ́dọ̀ àyàngbá yìí ó débẹ̀ ìyẹn gbélú lé lọ́wọ́ gẹ́gẹ́ bí obìnrin torí inú ẹ̀ dùn púpọ̀ kò tí ì lọ́mọ ọkọṣẹ́ obìnrin ó ṣàdébẹ̀ ó gbélú lé lọ́wọ́ gbogbo gbélú lé lọ́wọ́ tọmọ gbélú wálé tí mo rí kó ń lo dòrí mi pẹ̀lágídí mo ṣáà ní òkè lónìlù mo san owó òlù ó lọ bí ìgbà mélòó kan ilé ìwé wọlé kò ráyè lọ mọ́ àṣà ń practice nílé wọ́n bá gbé lẹ́tà wá bá mi school ẹ̀ pé wọ́n fẹ́ ṣe competition kan pé wọ́n dẹ̀ fẹ́ kí ọmọ participate pẹ̀lú gángan mo ní kí ni ọmọ tí ò tí ì mọ tó jẹ́ pé dòrè mi gan agídí ló fi ìlú tíṣà ìṣá kì mí lẹ́yìn pé kí n jẹ́ kó lọ ok àgbà fóònù ó lọ àbẹ̀rẹ̀ sí ní rehearse nígbà ó kọ́kọ́ lọ àkọ́kọ́ máa yẹn lé ọmọ eléyìí ò lè lùlù o kì í ṣe ti kíní rádaràda pátápátá ló ń lù àpadà délé inú bí mi ó dùn mí gan mo ní ìwọ ọmọ yìí ó fi àfẹ́ tì mí lójú ó lóun òun fẹ́ lùlù yìí iṣẹ́ ó sunkún ok àṣà rehearse nígbà tó lọ lẹ́lẹ́kejì ọkùnrin ẹni sọmọ tẹ́ ẹ mú wá ní ìjọsìn òun náà dẹ̀ ní o ọkùnrin yẹn ṣáà ok no problem àṣà bá lọ títí tí ó gbé second nídìí yẹn láti bẹ̀ ó gbà tán lọ sí outing pé wọ́n gba orókè program yẹn àwọn kan rí mbẹ̀ wọ́n ṣe pé nìyẹn ibi tó ṣe jẹ́ ìdádì ẹ̀ àkọ́kọ́ nìyẹn ó jẹ́ alẹ́ Friday mọ́jú Saturday àwọn yẹn fẹ́ ṣe tiwọn ní Saturday mọ́jú Sunday wọ́n ṣe gbé lọ nìyẹn gbọ́n gbèdébẹ̀ ó lùlù gbogbo àwọn around ń rí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn ẹ̀ tó ń pè nìyẹn. parents gan ló ní eléyìí tí wọ́n bá ti rí pé ọmọ èèyàn ní talent kọ́ máa sọ pé obìnrin yẹn ó lùlù ìwọ náà gbọ́dọ̀ lù nǹkan ká wá interest ọmọdé like nǹkan tó bá ti like ó bá jẹ́ ká máa gbá bọ́ọ̀lù ni kán lọ tó bá jẹ́ pé ká máa fún fèrè ni kán lọ tó bá jẹ́ ká máa lu drums ni kán lọ so nǹkan tó bá tí wọ́n bá ti dùn sí náà máa good dáadáa sí so àmọ̀ràn mi fún àwọn èèyàn nìyẹn ẹ ṣé. babaláwo lórí ọba ṣe dìde àwọn oníṣẹ́ ibi lórí ọba ṣe mọ̀gbà àwọn oníṣẹ́ ibi lórí ọba ṣe